Kú ọjọ́ òní ní ọjọ́ Olúwa, ọjọ́ ìsinmi, ọjọ́ kìíní nínú oṣù kejì ọdún tá a wà nù rẹ̀ yìí. Òní jẹ́ o. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó mójú wa rí ọjọ́ titun, oṣù titun nínú ọdún titun tá a ṣẹ̀ wọ̀ yìí. Oṣù kan láti lò, oṣù kejì láti bẹ̀rẹ̀ lónìí. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lọ́pọ̀lọpọ̀ fún oore ọ̀fẹ́ tó fún wa. Oore ọ̀fẹ́ ni kì í ṣe nípa agbára tàbí nípa ipá, ṣùgbọ́n nípa ẹ̀mí Ọlọ́run tó fún wa lórí ọ̀fẹ́ láti wà lónìí, láti wà láyé, láti wà láàyè rere. Níbi gbogbo tá a bá wà lágbàáyé, a ti gbé ìsìn wá bá wa lónìí o. Òní ní ọjọ́ Olúwa, ìsìn ọ̀wọ̀ láwa nínú rẹ̀ yìí. Ìsìn orí afẹ́fẹ́ sì ni gẹ́gẹ́ bí ìṣe wa, gẹ́gẹ́ bí a ti mọ̀ pé ìsìn orí afẹ́fẹ́ òun ni ìsìn tí à ń gbé wá bá wa lórí ọ̀sẹ̀ọ̀sẹ̀, ọjọ́jọ́ mẹ́jọ lórókè yìí, láti ọwọ́ àwa ìjọ yàrá ìyàwó, the Bright Chamber Church, tí a tún mọ̀ sí olùfẹ́ Jésù Kristi káàkiri lágbàáyé, Jesus Lovers Everywhere Community Church. Àwa la gbé ìsìn wá bá lónìí. Mo fẹ́ ká ké sí gbogbo àwọn ọmọ ìjọ, àwọn èèyàn wa níbi gbogbo tó wà nítòsí lọ́nà jíjìn, pàápàá àwọn tó wà ní òkè òkun, àwọn tó wà ní ọ̀nà jìnnà rere. Àwọn gangan ni mo fẹ́ ká ké sí lákòókò yìí pé ìsìn ọwọ́ ti bẹ̀rẹ̀. Àwáwí ò sí fẹ́nikẹ́ni wípé yìnyín tó mú pọ̀ gan, ó jẹ́ kó tútù mú ni ò jẹ́ rí jọ lọ, ni ò jẹ́ rí ìsìn ṣe, ni ò jẹ́ rí Ọlọ́run júbà fún, ni ò jẹ́ Ọlọ́run gbé sákì fún lónìí. Kò sáwáwí o, ẹ má jẹ́ àfi àwáwí dira wa lọ́wọ́. Ìsìn ọwọ́ ti bẹ̀rẹ̀. Mo fẹ́ kí gbogbo wa ká parapọ̀, ẹ ké sí gbogbo àwọn ènìyàn, bàbá, màmá, ìyá, bàbá, ọkọ, aya, ọmọ, ẹ̀gbọ́n, àbúrò, òbí. Ẹ ké sí gbogbo ènìyàn, ọ̀rẹ́, olójúmọ̀, alábàágbé, alábàáṣe, alábàárà, oníbàárà. Ẹ ké sí gbogbo ènìyàn pé ìsìn ọwọ́ ti bẹ̀rẹ̀. Olúwa làkọ́kọ́, tolúwa làkọ́kọ́, tolúwa sì làṣẹ. Bẹ́ẹ̀ ni ẹni tí ò bá fọlọ́run ṣàkọ́kọ́ kò tí ì ṣetán àti wà lábẹ́ àṣẹ Ọlọ́run nìyẹn. Ẹ ké sí gbogbo ènìyàn pé ìsìn ọwọ́ ti bẹ̀rẹ̀. Bẹ́ẹ̀ ni a sì máa fọpẹ́ wọlé gẹ́gẹ́ bí ìṣe wa. A máa dúpẹ́ gan-an ni. Oṣù kìíní ti wá, ó ti lọ nínú ọdún tá a wà yìí, ọdún àánú tó dájú. Bẹ́ẹ̀ ni bíi ti Dáfídì òun lọ́dún yìí. A ti rí oṣù kìíní, a ti rí ohun tọ́lọ́run ṣe. Ó fi ìpìlẹ̀ rere lélẹ̀ fún wa nínú oṣù kìíní nínú ọdún. A sì rí ọwọ́ agbára rẹ̀ nínú ayé wa. A rí ọwọ́ agbára rẹ̀ nínú ìrìnsí wa, nínú ìjáde sí wa, nínú gbogbo ohun tá à ń ṣe. A rí ọwọ́ agbára Ọlọ́run. Mo fẹ́ ká fi gbogbo ọkàn wa dúpẹ́ lọ́wọ́ ẹ̀pọ̀ Ọlọ́run. Ó ṣé o, ọba tó mú ká rí ìbẹ̀rẹ̀ ọdún, tó mú kí a rí ìbẹ̀rẹ̀ oṣù kìíní nínú ọdún yìí, tí a sì tún rí ìbẹ̀rẹ̀ oṣù kejì yìí. Ọlọ́run ó ṣe fún gbogbo ohun tó ṣe dáadáa fún wa lóṣù tó kọjá. Adúpẹ́ àyìnọ́, ó jẹ́ ká pẹ̀dín, ó jẹ́ ká dín, ó jẹ́ ká ṣọ̀fọ̀, ó jẹ́ ká ṣòfò. Àṣòfò ara, àṣòfò ẹ̀mí, àpàdánù rere kan lábẹ́ bó ti wò ó kéré mọ́. Ọlọ́run ó ṣeun, Ọlọ́run ó ṣeun. Adúpẹ́ àyìnọ́, Ọlọ́run ó ṣeun. Adúpẹ́ àyìn. Ìwọ tó bá wà níbi gbogbo tó bá wà tó ti ń gbọ́ mi, tó bá lórí ọ̀fẹ́ àtàǹfààní àti máa gbọ́ mi lónìí, mo fẹ́ kó o dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Bẹ́ẹ̀ ni ọpẹ́ làkọ́kọ́, ọpẹ́ làṣírí ohun gbogbo. Ọpẹ́ làṣírí ohun gbogbo. Mo fẹ́ kó o dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, kó o dúpẹ́ lọ́wọ́ ẹ̀ gidigidi gan. Bẹ́ẹ̀ ni Ọlọ́run lọ́pẹ́ tọ́ sí, Ọlọ́run yìí tọ́ sí. Bẹ́ẹ̀ ni ó wù ú láṣẹ wà bí, ó wù ú. Bí ò bá wù ẹ̀ lérí wa o, bí ò bá wù kò sẹ́ni tó lè wà. Bẹ́ẹ̀ ni ó wù Ọlọ́run ni, ó wù Ọlọ́run. Olùwé mẹ́sàn sọ pé jẹ́ kó wù ẹ́ láti ràn mí lọ́wọ́, jẹ́ kó wù ẹ́ láti dá mi láre. Ó wù ni. Bí ò bá wù, ta ni wá, kí la jẹ́, kí la jámọ́, ta ni lé wa, ta lẹ bí wa. Bẹ́ẹ̀ ni kò sẹ́ni tó mú nǹkankan wá sáyé. Ó dájú kò sẹ́ni tó máa mú nǹkankan padà. Ilé ayé la ti ń dọ̀wẹ́kẹ̀, ilé ayé la ti ń yanbọ fúnra wa, ilé ayé la ti ń bùgá ara wa, ilé ayé la ti ń gàba lé oríṣiríṣi tó wù wá. Kò sẹ́ni mú nǹkan wáyé. Àbí ọ sínú ọrọ̀, àbí ọ sínú ọrọ̀, àbí ọ sínú ọ̀pọ̀, àbí ọ sínú ọ̀pọ̀. Kò sí ẹni mú kan wáyé, kò sì sí ẹni tí ó mú kan lọ. Ilé ayé la ti bá gbogbo ẹ̀, ilé ayé náà la máa filẹ̀ fún. Ọlọ́run lọ́ba, Ọlọ́run lọ̀gá, Ọlọ́run ní ó ju ohun gbogbo lọ. Á jù wọ́n tí ò ṣe wú lẹ́jọ́ ni. Nítorí náà mo fẹ́ ká dúpẹ́ lọ́wọ́ ẹ̀ pé ó ṣe o, ó ṣe o, ó ṣe, ó ṣe, ó ṣe o, ó ṣe o. Amóore tọkàntọkàn, tẹbí tará, tilétilé. Amóore ní gbogbo ọ̀nà tó ti ṣe wá lórí. Amóore. Ọlọ́run má jẹ́ ajábára amóore jẹ́. Amóore. Abiyamọ tí kì í sú, abiyamọ tí kì í rẹ̀, abiyamọ tí kì í ṣàìsàn, tí kì í ṣàrẹ̀ òun Ọlọ́run. Mo fẹ́ ká gbéga. Ó ṣe lórí mi, lórí rẹ̀ ó ṣe, lórí ọkọ, lórí aya ó ṣe, lórí ọmọ ó ṣe, lórí ẹ̀gbọ́n, lórí àbúrò ó ṣe, lórí àwọn òbí wa, àwọn alábàágbé wa, alábàáṣiṣẹ́pọ̀, alábàárìnpọ̀, oníbàárà wa ó ṣe. Gbogbo àwọn ènìyàn tí ilé ayé wa sopọ̀ mọ́
a rí orí ọ̀fẹ́ gbà. Ọlọ́run ṣe gbogbo alálàáfíà. Àsíá rẹ̀ sí wa ní ìfẹ́, àsíá rẹ̀ lórí wa ní ìfẹ́. Ìfẹ́ tó fi fẹ́ wa bẹ́ẹ̀ ni ló fi ń dà wá jẹ́jẹ́, kò já parun, kò já parẹ́ máyé, kò já parẹ́, kò já parun, kò já jáde síkú lọ́wọ́, kò já jáde sárùn lọ́wọ́, kò já jáde sí ìjàmbá lọ́wọ́. Ọlọ́run ṣe gbogbo ohun tí ọ̀tá ti rò pé ibi ló máa já sí, Ọlọ́run yí padà, ó sọ di rere fún wa. Ọlọ́run ṣe ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún gbogbo ọkàn rẹ, dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ọlọ́run ṣe agbé ọ̀gá ìyàn. Jésù ó ṣe, ẹ mọ́ ó ṣe, bàbá ó ṣe, Jésù ó ṣe, ẹ mọ́ ó ṣe, bàbá ó ṣe, Jésù ó ṣe, ẹ mọ́ ó ṣe, bàbá ó ṣe, Jésù ó ṣe, ẹ mọ́ ó ṣe, bàbá ó ṣe. Ìwọ tó bá lè kọrin àsìkò rèé, kọrin fún pé ní gbogbo ọ̀nà ẹ ṣé, ní gbogbo ọ̀nà ẹ ṣé o bàbá. Kọrin yẹn àti gbogbo orin tó bá wá sí ẹlẹ́mìí, tó wá sí ọlọ́kàn. Tó bá lè ka orin Dáfídì náà, kó ka orin Dáfídì sí wípé o ṣé Ọlọ́run, mo yìn ọ́. Mo yìn ọ́ bí gbogbo irun mi bá jẹ́ kìkì àwọn kò tó láti yìn ọ́ Ọlọ́run. Mo yìn ọ́, mo gbé ọ̀gá, mo fi gbogbo ara mi yìn ọ́. Gbogbo ohun tó ń bẹ nínú mi ló yìn ọ́, gbogbo ohun tó ń bẹ nínú mi ló gbé ọ̀gá, gbogbo ohun tó ń bẹ nínú mi ló yìn ọ́, gbogbo ohun tó ń bẹ nínú mi ló gbé ọ̀gá. Ọlọ́run ó ṣe, mo mọ̀ọ́re àlàáfíà, mo mọ̀ọ́re jíjẹ, mo mọ̀ọ́re mímu, mo mọ̀ọ́re ríná, mo mọ̀ọ́re rírí lò. Ọlọ́run ó ṣe. Àwọn ọmọ ló ti wọlé ìwé, tí gbogbo wọn lọ sí ilé ìwé wọn tó lọ ń kàwé. Amọ̀ọ́re pé ó ń pa àwọn ọmọ wa mọ́ o, pé ó ń tọ́jú wọn o. Ó jẹ́ kí ìjàmbá bó ti wò kéré mo ṣẹlẹ̀ sí wọn. Ó wà lójú iṣẹ́ láti dáàbò rẹ bò wọ́n, láti dáàbò rẹ bò àwa náà. Ó sọ àwọn ọmọ wa di ọmọ aláìní bàbá, ó sọ àwọn ọmọ wa di ọmọ aláìní màmá. Ọlọ́run ó ṣe àyàn. Olùrànlọ́wọ́ Ísírẹ́lì ó ṣeun, ìgbẹ́kẹ̀lé Ísírẹ́lì ó ṣeun, àpáta Ísírẹ́lì ó ṣe. Aba ọlẹ̀ ìvàlẹ́kàtùbà aliaka. Ọlọ́run ó ṣe, jẹ́ kí ìmoore kí ó rú jáde lọ́kàn rẹ. Ọlọ́run ó ṣe. Ọba fi dá ọ̀tá ni, ọ̀tá ò fẹ́ kárí mú mi. Bẹ́ẹ̀ ni kò fẹ́ ká wà lálàáfíà, ọ̀tá ò tiẹ̀ fẹ́ ká yọjú, ọ̀tá ò fẹ́ ká sùn ká jí. Ọba fi dá ọ̀tá ayé wa ni, ọ̀tá ọkàn wa ni, kò fẹ́ ká rọ́la débi tá a máa rò ní. Ọ̀tá ò fẹ́ kí kárí ẹ̀rí jẹ, kò fẹ́ ká rọ́nà lọ, kò fẹ́ ká rọ́nà gbígbà. Ọ̀tá àti ẹ̀fẹ́ ká ra oúnjẹ àárọ̀ débi tá a máa róúnjẹ ọ̀sán tàbí róúnjẹ alẹ́. Tó bá fi dá ọ̀tá ni, ọ̀pọ̀ ni wọ́n ní sí níbí. Ṣùgbọ́n Ọlọ́run ju ọ̀tá lọ, òun la ṣe wà níbí. Ọlọ́run wa tí à ń sìn ó ju ọ̀tá lọ, òun la ṣe wà níbí. Nítorí náà a gbé ọ̀gá Ọlọ́run, àṣẹ ọlọ́ba. Ní gbogbo ọ̀nà láti inú ọkàn wa la fi yìn ọ́. Onírúurú gbogbo àwọn ènìyàn ló wà lórí pẹpẹ yìí lónìí, ló ń gbọ́ ohùn rẹ lónìí, ló barúburú lábẹ́ ìpè yìí, lábẹ́ iṣẹ́ ìránṣẹ́ yìí, tí gbogbo wa sì fi ìmọ̀ ṣọ̀kan wípé ìwọ lọpẹ́ tọ́ sí. Bẹ́ẹ̀ ni ìwọ lọpẹ́ tọ́ sí, ìwọ nìyí tọ́ sí, ìwọ lògo yẹ, ìwọ lọpẹ́ yẹ. Ọlọ́run alààyè ni ọ́, a gbé ọ̀gá yìn ọ́. Lórúkọ Jésù Kristi gba ọpẹ́ wa. Ọlọ́run gba ẹ̀yìn wa, ṣàmì ẹ̀ dáadáa. Olúwa gba ọpẹ́ wa, Olúwa gba ẹ̀yìn wa fún ohun tó ń ṣe nínú ayé wa, pàápàá nínú ọdún àánú tó dájú yìí. Fún ohun tó ń ṣe, fún ohun tó máa ṣe sí, fún ohun tó ti bẹ̀rẹ̀ tó máa parí nínú ayé wa, nínú àyànmọ́ wa. Olúwa gba ọpẹ́ wa fún àwọn ohun ìyanu, ohun bàǹtàbàǹtà, ire ńlá tó ń ṣe fún wa lónìí níwájú rẹ, nítorí pé a kójọpọ̀ níwájú rẹ. Kó máa bá a pàdé ní gbogbo oríta ẹ̀ní wa gbogbo, wípé máa dá sí gbogbo ọ̀rọ̀ wa, gbogbo ẹ̀dùn ọkàn wa, ohun tó ń dùn wá lọ́kàn, tó gbogbo rẹ̀ ló máa dá sí. Ó máa fèrè lé wa lọ́wọ́, ó máa fèrè yí wa ká. Ọlọ́run gba ọpẹ́ wa, Olúwa gba ẹ̀yìn wa. Ọpẹ́ àti ìyìn wa jẹ́ kó ṣe ìtẹ́wọ́gbà lórúkọ Jésù Kristi Olúwa wa. Lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ kí wa kú oṣù titun, oṣù kejì ọdún tá a wà nínú rẹ̀ yìí. Òní lọ́jọ́ kìíní oṣù kejì ọdún tá a wà nínú rẹ̀ yìí. Olúwa sì ti bá a sọ̀rọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀. Ẹ̀mọ́ kọ sí wa wípé ohun tí oṣù kejì dálé lórí ni ìgbọràn. Ó pè ní oṣù ìgbọràn. Ọ̀pọ̀ ò mọ̀ túmọ̀ ìgbọràn, ṣùgbọ́n ó fún wa lórí ọ̀fẹ́ láti máa ṣàlàyé ẹ̀ fún wa láti ọ̀sẹ̀ tó kọjá, a tún máa sọ nínú ẹ̀ lónìí náà. Ṣùgbọ́n mo fẹ́ ká sáré gba àwọn àdúrà kan ká tó tẹ̀síwájú sínú ọ̀rọ̀ Ọlọ́run.
nípa ọ̀rọ̀ ìgbọràn yìí. Ẹ jẹ́ ká wo ìwé Àìsáyà orí kìíní ẹsẹ̀ ọ̀kàndínlógún òun ni a máa wò lónìí. Ó ní bí ẹ̀yin bá fẹ́ tí ẹ sì gbọ́ràn, ẹ yóò jẹ ire ilẹ̀ náà. Mo pa á láṣẹ fún ọ tó ń gbọ́ mi, wọ tí o létí láti gbọ́ ohun tí ẹ̀mí ń sọ lákòókò yìí, wàá jẹ ire ilẹ̀ náà. Mo ní wàá jẹ ire ilẹ̀ náà. O ní tàsé ire tó ń bẹ nínú ilẹ̀ náà. Ilẹ̀ tá ti tẹ̀dó rẹ sí, o ní tàsé ire tí ń bẹ ń bẹ. Mo ní orí ilẹ̀ tá tẹ̀dó rẹ sí ni ìyẹn ilẹ̀ aláwọ̀ funfun aláwọ̀ dúdú yẹn tá tẹ̀dó rẹ sí yẹn ilẹ̀ tó ti ń ṣiṣẹ́ yẹn, ilẹ̀ tó ń gbé yẹn ilẹ̀ tó ń lọ lójoojúmọ́, ilẹ̀ tó wà yẹn láti ọdún dé ọdún, oṣù dé oṣù, ọ̀sẹ̀ dé ọ̀sẹ̀. Mo pa á láṣẹ fún ọ, wọ́n tó rà mí ìṣe dáadáa tí gbàgbọ́ ẹ̀rọ ọmọ ìpè yìí, wá jẹ ire ilẹ̀ náà gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run ti wí. Oṣù ìgbọràn láwa yìí. Ìgbọràn jẹ́ kọ́kọ́rọ́ tí Olúwa fẹ́ lò nípa àánú rẹ̀ láti yọ̀ǹda ire tó ń bẹ nínú ilẹ̀ náà fún wa nínú oṣù yìí. Ohun tí a fẹ́ kọ́kọ́ gbà ládùúrà ni wípé Olúwa, bí mo ṣe ń gbọ́ràn sí ẹ lẹ́nu lóṣù yìí, fi ire tí ń bẹ lórí ilẹ̀ tó tẹ̀dó mi sí lé mi lọ́wọ́. Bí mo ṣe ń gbọ́ràn sí ẹ, fi ire lé mi lọ́wọ́. Lábẹ́ bó ti wù kó rí, fi ire lé mi lọ́wọ́. Bí mo ṣe ń gbọ́ràn sí ẹ lóṣù yìí, ire tó ṣètò mọ́ oṣù yìí, ire tó ń bẹ lórí ilẹ̀ tó tẹ̀dó mi sí níbi tí mo wà láyé lónìí lákòókò yìí, ire tó ń bẹ lórí ilẹ̀ yẹn, fi lé mi lọ́wọ́, fi lé mi lọ́wọ́, fi lé mi lọ́wọ́. Ó yá gbàdúrà ẹ dáadáa. Sọ pé Ọlọ́run bàbá mi o, Ọlọ́run ẹlẹ́dàá mi o, Ọlọ́run olùrànlọ́wọ́ mi o, bí mo ṣe ń gbọ́ràn sí ọ lọ nínú oṣù titun tí mo ti wọ̀ yìí, ó yá ire tó ń bẹ lórí ilẹ̀ tó tẹ̀dó mi sí, fi lé mi lọ́wọ́, fi lé mi lọ́wọ́, fi lé mi lọ́wọ́. Ọlọ́run bàbá mi o, fi lé mi lọ́wọ́. Ọlọ́run fi lé mi lọ́wọ́, fi lé mi lọ́wọ́, fi lé mi lọ́wọ́. Ó yá fi lé mi lọ́wọ́ bàbá, fi lé mi lọ́wọ́, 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 fi lé mi lọ́wọ́. Ọwọ́ mi ò gbọdọ̀ mófo lóṣù yìí, lábẹ́ bó ti wù kó dé, ọwọ́ mi ò gbọdọ̀ mófo. Fi lé mi lọ́wọ́, fi lé mi lọ́wọ́. Ọwọ́ mi ò gbọdọ̀ tà sí ire tó ń bẹ lórí ilẹ̀ tó tẹ̀dó mi sí. Ọwọ́ mi ò gbọdọ̀ tà sí ire náà. Ọwọ́ mi ò gbọdọ̀ tà sí ire náà. Fi lé mi lọ́wọ́, fi lé mi lọ́wọ́, fi lé mi lọ́wọ́, lábẹ́ bó ti wù kó rí. Lórúkọ Jésù Kristi, Olúwa fi lé mi lọ́wọ́, fi lé mi lọ́wọ́, fi lé mi lọ́wọ́ nínú oṣù tí mo ti wọ̀ yìí, oṣù titun yìí, oṣù kejì ọdún tá a wà nínú rẹ̀ yìí. Ó yá fi lé mi lọ́wọ́, fi lé mi lọ́wọ́, fi lé mi lọ́wọ́. Ọwọ́ mi ò gbọdọ̀ tà sí ire tí ń bẹ lórí ilẹ̀ náà tó tẹ̀dó mi sí. Ọwọ́ mi ò gbọdọ̀ tà sí ire tí ń bẹ lórí ilẹ̀ náà, lábẹ́ bó ti kó dé. Ọwọ́ mi ò gbọdọ̀ mófo, ọwọ́ mi ò gbọdọ̀ mófo, ọwọ́ mi ò gbọdọ̀ mófo lóṣù yìí. Ọwọ́ mi ò gbọdọ̀ mófo lóṣù yìí, ọwọ́ mi ò gbọdọ̀ mófo lóṣù yìí, lábẹ́ bó ti wù kó rí. Àbàkó píkété kòtò ẹ̀vẹ̀lẹ́ndẹ̀ kẹ́ ìlú bá ládágà zòvèrè gidi gédégédégédégédé. Alẹ́kọ́ bàrà kàtàbà, fi lé mi lọ́wọ́, lábẹ́ bó ti wù kó rí. Olúwa fi lé mi lọ́wọ́. Jésù Kristi Olúwa wa, àmín. Gbogbo wa la mọ̀ pé tibitire la dálé ayé. Bí ire bá ń bẹ lórí ilẹ̀, gbogbo wa náà la mọ̀ wípé aburú náà ń bẹ lórí ilẹ̀. Kò sí adáko, kò sí àgbẹ̀ tí ó mọ̀ wípé kóhun tó lè gbin ohun èso, ohun oko tó nítumọ̀ sórí ilẹ̀, yóò kọ́kọ́ ṣe kíni? Yóò kọ́kọ́ mú gbogbo àwọn ohun tí ò nítumọ̀ kúrò. Yóò roko. Kí ló roko fún? Ó ń palẹ̀ oko yẹn mọ́. Yóò mú ohun tí ò nítumọ̀ kúrò, àwọn aburú tó ń bẹ lórí rẹ̀ yóò mú kúrò. Tó bá tútù wá gbin èso sórí ilẹ̀ yẹn, tó ti gbin ọkà, tó gbin ẹ̀gẹ́, tó gbin oríṣiríṣi sórí ilẹ̀ náà, yóò máa wá lójoojúmọ́, kì í ṣe lọ́sẹ̀ẹ̀sẹ̀, lójoojúmọ́ láti wá máa roko, láti wá máa ṣọ́ ohun ọ̀gbìn tó gbìn sí orí oko yẹn, sínú oko yẹn, láti máa mú àwọn èpò kúrò nínú oko yẹn, àwọn ohun búburú tí ò dánú oko yẹn. Gbogbo wa la mọ̀ wípé bí àwọn èèyàn gidi ṣe wà làwọn èèyàn búburú wà. Bí ire ṣe ń bẹ lórí ilẹ̀ náà ni ibi ń bẹ lórí ilẹ̀. Kàlílà kàtóbà kàtà. Ó máa pariwo ẹni mo kọ ibi tó ń bẹ lórí ilẹ̀ yìí lóṣù yìí. Agazo bàgàrà. Olúwa, ilẹ̀ tó tẹ̀dó mi sí, lábẹ́ bó ti kó ní mo kọ ibi tó ń bẹ lórí ẹ̀. Tilétilé tọ̀nàtọ̀nà tẹbí tará, mo kọ ibi tó ń bẹ lórí ẹ̀. Mo kọ ibi tó ń bẹ lórí ẹ̀. Lábẹ́ bó ti wù kó rí. Mi ò ní di ẹran fún àwọn èèyàn ìkà. Mi ní di ẹran fún àwọn èèyàn ibi lákòókò yìí lóṣù yìí, lábẹ́ bó ti wù kó rí. Ó yá gbàdúrà. Sọ pé Ọlọ́run bàbá mi o. Sọ pé Ọlọ́run ẹlẹ́dàá mi o. Sọ pé Ọlọ́run olùrànlọ́wọ́ mi o. Lórúkọ Jésù Kristi, nínú oṣù titun yìí, mo kọ ibi tó ń bẹ lórí ilẹ̀ tó tẹ̀dó mi sí. Orí mi kọ ibi, ayé mi kọ ibi,
àyànmọ́ mi kọ ibi, ìṣẹ̀dá mi kọ ibi, tílétílé tọ̀nàtọ̀nà tẹbí tará mo kọ ibi, mo lòdì sí ibi tó ń bẹ lórí ilẹ̀, mo lòdì sí ibi tó bá ti wù kó ti ṣẹ̀ wá, ibi tó bá wù kó ti jẹ̀ wá, lórúkọ Jésù Kristi mo lòdì sí ibi tó ń bẹ lórí ilẹ̀ náà, ilẹ̀ tó tẹ̀dó mi sí, mo lòdì sí ibi, mo lé ibi jìnnà rere, mo lé ibi jìnnà rere, mo lé ibi jìnnà rere, ibi ò gbọdọ̀ súnmọ́ mi, ibi ò gbọdọ̀ dọ́dọ̀ mi, kò gbọdọ̀ dé sàkánì mi, lábẹ́ bó ti wù kó rí, ibi ò gbọdọ̀ dé sàkánì mi o, mo kọ ibi lórúkọ Olúwa, mo kọ ibi nínú oṣù yìí, lábẹ́ bó ti wù ó kéré ó tóbi ni mo kọ ibi, ohun tó sopọ̀ mọ́ ibi, ìbànújẹ́, ìdádúró, àìní, ọ̀dá, àìsàn, ikú òjijì, mo ń kọ ibi, mo kọ, ó yá gbàdúrà, lẹ́nu rẹ kó o gbàdúrà, mo kọ ibi lábẹ́ bó ti wù kó rí. Àbàkó píkétékè tòkòtòkòtò, aliala kò sì fẹ́ líkátàbà, mo kọ ibi lábẹ́ bó ti wù kó rí, Olúwa ṣàbàràkà tó gẹ́lẹ́gẹ́dẹ̀, rẹ̀kọ́bílíà ó kéré ó tóbi ni mo kọ, ibi tó ń bẹ lórí ilẹ̀ tó tẹ̀dó mi sí, èyí tí a ṣètò fún oṣù kejì, mo kọ, ẹ̀dá mi kọ, ìṣẹ̀dá mi kọ, orí mi kọ, àyànmọ́ mi kọ, lórí mi, lórí aya, lórí ọmọ, lórí ilé, lórí ọ̀nà, lórí iṣẹ́ ìránṣẹ́, lórí ètò ìṣúná owó, lórí àgọ́ ara, lórí àlàáfíà àgọ́ ara, lórí ìlera àgọ́ ara, mo kọ ibi, mo kọ ikú òjijì, mo kọ ọ̀fọ̀, mo kọ àdánù, mo kọ àdàmú, mo kọ ìdààmú káàkiri, wàhálà, ìlò, mo kọ gbogbo tó tún pọ̀ mọ́ ibi, mo kọ òfò, ọ̀fọ̀, mo kọ ibi o, lórúkọ Jésù Kristi, Jésù Olúwa wa, àmín, lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Ó máa wá sọ eléyìí tó kẹ́yìn nínú àdúrà tá a fẹ́ gbà yé lórí oṣù tuntun yìí náà ni oṣù ìgbọràn ni, ó máa sọ pé ó yá ilẹ̀ gbọ́ ọ̀rọ̀ Olúwa, mú ìlérí Olúwa ṣẹ́nu ayé mi lóṣù yìí, ìwọ ilẹ̀ tí mò ń rìn tá a tẹ̀dó mi sí, gbọ́ ọ̀rọ̀ Olúwa, mú ìlérí Olúwa ṣẹ nínú ayé mi, mú ìlérí Olúwa ṣẹ nínú ayé mi, mú ìlérí Olúwa ṣẹ nínú àyànmọ́ mi, mú ìlérí Olúwa ṣẹ, mú àsọtẹ́lẹ̀ Olúwa ṣẹ, mú àsọtẹ́lẹ̀ Olúwa ṣẹ, mú ṣẹ, ilẹ̀ gbọ́rọ̀ Olúwa, mú ṣẹ, àbàkú fílíà kàtà, rálẹ̀ kẹ̀kú pàkà, mú ṣẹ o. Mú ṣẹ lábẹ́ bó ti wù kó rí, mú ṣẹ, àgàlẹ́ bèlúgódé bẹ̀lẹ̀gẹ̀dẹ̀ bẹ́lígídí àgàgà, rálẹ̀ lè kó bàálí kàtà bàrókò sí falẹ̀, lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín, lórúkọ Jésù. Ẹ wo nǹkan tí ìwé Sámúẹ́lì kìíní sọ fún wa, ìwé Sámúẹ́lì kìíní orí 3 yẹn, ó sọ nǹkan kan nípa ohun tó ṣẹlẹ̀ nígbà tí wọ́n padà wá sí Ṣílò. Sámúẹ́lì kìíní orí 3 ẹsẹ̀ 21, ó ní Olúwa sì ń fi ara hàn ní Ṣílò, nítorí tí Olúwa ti fi ara rẹ̀ hàn fún Sámúẹ́lì ní Ṣílò nípa ọ̀rọ̀ Olúwa. Àdúrà tí mo fẹ́ ká gbà ní wípé Ọlọ́run fi ara rẹ̀ hàn mí nípa ọ̀rọ̀ rẹ̀, lákòókò yìí fi ara rẹ̀ hàn mí, ohun tí mi mọ̀ fi hàn mí, kọ́ mi, jẹ́ kí iyè mi kó ṣí sí ohun tó ń sọ fún mi, tọ́ mi sọ́nà, má jẹ́ ṣìrìn nínú oṣù yìí, tọ́ mi sọ́nà, oṣù titun rèé, ọjọ́ kìíní ní àwọn ọjọ́ tó kù ní ọjọ́ ayé mi rèé, tọ́ mi sọ́nà, má jẹ́ ṣìrìn. Ó yá ìwọ náà gbàdúrà yẹn sí Ọlọ́run dáadáa. Àlíbá kàtó vàlíkàtà, Ọlọ́run fi ara rẹ̀ hàn mí nípa ọ̀rọ̀ rẹ̀, tọ́ mi sọ́nà, ṣí mi níyè, jẹ́ kí ọ̀rọ̀ rẹ̀ kó dá mi láre, kó ṣe mí níre. Gbàdúrà yẹn sí Ọlọ́run dáadáa, àbókó sí fàkàtà, Ọlọ́run fi ara rẹ̀ hàn mí nípa ọ̀rọ̀ rẹ̀, tọ́ mi sọ́nà, lábẹ́ bó ti wù kó rí, tọ́ mi sọ́nà, lórúkọ Jésù Kristi Olúwa wa. Olúwa, àsìkò ti tó fún wa láti gbọ́ ọ̀rọ̀ rẹ̀, bàbá bá wa sọ̀rọ̀, fi ara rẹ̀ hàn wá nínú ọ̀rọ̀ rẹ̀, fi ara rẹ̀ hàn wá nípa ọ̀rọ̀ rẹ̀, tọ́ wa sọ́nà, jẹ́ kí ọ̀rọ̀ rẹ̀ kó ṣe wá ní rere, Jésù Kristi Olúwa wa, àmín. A máa tẹ̀síwájú, a sì máa ṣe àṣekágbá ìdánilẹ́kọ̀ọ́ àti kókó tá a bẹ̀rẹ̀ lọ́sẹ̀ tó kọjá lórí ọ̀rọ̀ ìgbọràn, àdìtú àti ìpele ìgbọràn. A fi yé wa wípé ìgbọràn, kí ni à ń gbọ́ràn sí lẹ́nu? À ń gbọ́ràn sí ọ̀rọ̀ Olúwa lẹ́nu. Ọ̀rọ̀ Olúwa tí a kọ gẹ́gẹ́ bí ohun tí a kọ sílẹ̀, à ń gbọ́ràn sí lẹ́nu. Ọ̀rọ̀ Olúwa gẹ́gẹ́ bí ohun tí a fi hàn wá,
à ń gbọ́rọ̀ sí lẹ́nu. Kí la sì ń gbọ́rọ̀ sí nínú ọ̀rọ̀ Ọlọ́run? À ń gbọ́rọ̀ sí ìfẹ́ Ọlọ́run. Ìwé mọ́ sọ pé ìfẹ́ tí baba ní ká ṣe ní ayé bí a ti ń ṣe ní ọ̀run. À ń gbọ́rọ̀ sí ìfẹ́ Ọlọ́run lẹ́nu torí pé ọ̀rọ̀ Ọlọ́run ló fi ìfẹ́ Ọlọ́run hàn fún wa. Ọ̀rọ̀ Ọlọ́run èyí tí a kọ sílẹ̀ nínú ìwé mímọ́. Ọ̀rọ̀ Ọlọ́run èyí tí a fi hàn wá nípa ìṣípayá àti ìfihàn ẹ̀mí mímọ́. Bẹ́ẹ̀ ni ó ló fi ìfẹ́ Ọlọ́run hàn wá gẹ́gẹ́ bí ènìyàn, gẹ́gẹ́ bí ọmọlẹ́yìn Kristi tó ń bá Ọlọ́run rìn. Nítorí náà ìgbọràn ṣe kókó níwájú Olúwa. A sì fi yé wa wípé gbogbo ìbùkún ló dá lé ìgbọràn. Gbogbo ìbùkún ẹ̀mí tí a kò lè fojú rí ló dá lé ìgbọràn. Ohun tó bá gbọ́ràn sí, òun ló máa fa ìbùkún tó ń bẹ nínú ẹ̀mí, ló máa fà á jáde sí ojúkojú nínú ayé. Gbogbo ohun tí Ọlọ́run fẹ́ ṣe fún onígbàgbọ́ ló ní ṣe pẹ̀lú ìgbọràn. Bí tí o bá lè gbọ́ràn sí náà ni, ibi tó bá lè gbọ́ràn dé náà ló máa rí ọwọ́ Olúwa dé. Ọwọ́ Olúwa sí àti ń sọ yìí kò ní ṣe pẹ̀lú ohun ayé, kò ní ṣe pẹ̀lú ohun mèremère nínú ayé, bẹ́ẹ̀ ni kò ní ṣe pẹ̀lú rẹ̀. Ọwọ́ Olúwa ló ń jẹ́ ọwọ́ Olúwa. Ọwọ́ Olúwa ló ń jẹ́ ọwọ́ Olúwa. Ọwọ́ Olúwa ní ta lè fi wé. Ọwọ́ Olúwa ni ọwọ́ Olúwa. Ìwọ náà mọ̀ pé ọwọ́ Olúwa ń bẹ lára rẹ̀, ó ń bẹ nínú ayé rẹ̀. A máa bẹ̀rẹ̀ láti ìwé Kọ́ríńtì kejì orí 10 ẹsẹ̀ 5. Kọ́ríńtì kejì orí 10 ẹsẹ̀ 5 àti 6 la máa ti bẹ̀rẹ̀. Lónìí a fẹ́ sọ ìdí tí a fi ń gbọ́ràn sí Olúwa lẹ́nu. Lónìí a fẹ́ sọ ìdí tí Ọlọ́run ṣe fún wa ní agbára àti ṣe ìpinnu, tí ó sì fẹ́ ká fi ìpinnu wa lòdì sóhun. Ìdí tó ṣe rí bẹ́ẹ̀, òní la máa tú palẹ̀ rẹ̀ nínú ọ̀rọ̀ Ọlọ́run. Òní ni iye wa máa ṣí, la máa mọ̀ wípé kò sí ọ̀nà mìíràn ju pé ká gbọ́rọ̀ sí Ọlọ́run lẹ́nu lọ. Kò sí ọ̀nà mìíràn, kò sí ipa ọ̀nà mìíràn ju pé ká gbọ́ràn sí Ọlọ́run lẹ́nu, ká gbà fún. Bẹ́ẹ̀ ni, ká gbà fún. Ọlọ́run lọ̀gá, a gbọ́dọ̀ gbà fún, ṣùgbọ́n ọ̀rọ̀ Ọlọ́run fi yé wa ìdí tí a ṣe gbọ́dọ̀ gbà fún. Ìwé Kọ́ríńtì kejì orí 10 ẹsẹ̀ 5 àti 6 ó bá wa sọ̀rọ̀. Ó ní àwa ń sọ gbogbo èrò kalẹ̀ àti gbogbo ohun gíga tí ó ń gbé ara rẹ̀ ga sí ìmọ̀ Ọlọ́run. Àwa sì ń di gbogbo èrò ní ìgbèkùn wá sí ìtẹríba fún Kristi. A máa sọ gbogbo èrò kalẹ̀, gbogbo ohun tó ń gbé ara rẹ̀ ga sí ìmọ̀ Ọlọ́run, a máa sọ kalẹ̀. A máa wá di gbogbo èrò ní ìgbèkùn wá sí ìtẹríba fún Kristi, láti gbọ́ràn sí Kristi lẹ́nu. Ẹgbọ́n tó sọ. Ó ní àwa sì ti múra tán láti gbẹ̀san gbogbo àìgbọ́ràn, torí gbogbo àìgbọ́ràn ló la gbọ́dọ̀ gbẹ̀san rẹ̀. Ó ní a múra tán láti gbẹ̀san gbogbo àìgbọ́ràn. Nígbà tí ìgbọ́ràn yín bá pé, ìgbọ́ràn wa gbọ́dọ̀ wá sí pípé. Kì í ṣe pé a máa gbọ́ràn sí ohun tó sọ nípa ìdáríjì, a máa ṣe àìgbọ́ràn sí ohun tó sọ nípa ìfifúnni. Kì í ṣe pé a máa gbọ́ràn sí ohun tó sọ nípa ká wá sílé Olúwa, a máa wá ṣe àìgbọ́ràn nípa ohun tó sọ nípa ìwà tó yẹ ká wù nínú ilé Olúwa. Ìran wa gbọ́dọ̀ wá sí pípé. Tí a bá fẹ́ múra sílẹ̀ láti gbẹ̀san gbogbo àìgbọ́ràn, ìgbọ́ràn àwa gan pàápàá tìkára lára wa gbọ́dọ̀ wá sí pípé o. Gbogbo ohun tó Olúwa sọ fún wa la gbọ́dọ̀ gbọ́, la gbọ́dọ̀ gbà, la gbọ́dọ̀ tẹ̀lé. Ohun tí a mọ̀ gẹ́gẹ́ bí ohun àkọsílẹ̀ tí Ọlọ́run sọ fún wa, àti ohun tí a mọ̀ gẹ́gẹ́ bí ohun tó ti fi hàn wá fún ara rẹ̀, gẹ́gẹ́ bí pípé ìfẹ́ rẹ̀ fún wa, a gbọ́dọ̀ tẹ̀lé, a gbọ́dọ̀ gbọ́ràn sí lẹ́nu. Ohun tí ó ṣe kókó tí gbogbo a gbọ́dọ̀ mọ̀ ní gẹ́gẹ́ bí onígbàgbọ́, ohun tó ṣe kókó tí a gbọ́dọ̀ mọ̀ ní. Kí ni ìdí tó ṣe rí bẹ́ẹ̀? Kí ni ìdí tí a ṣe ń gbọ́ràn sí Ọlọ́run lẹ́nu? Ìdí tí a ṣe ń gbọ́ràn sí Ọlọ́run lẹ́nu, mo máa fi yé wa nínú ìwé Àìsáyà orí 40 yẹn. Ìdí tí a ṣe ń gbọ́ràn sí Ọlọ́run lẹ́nu, ìdí náà ni wípé torí pé Ọlọ́run ò lẹ́kejì. Bẹ́ẹ̀ ni, Ọlọ́run ò lẹ́gbẹ́, torí pé Ọlọ́run ni Ọlọ́run ń jẹ́. Ọlọ́run ò lẹ́gbẹ́, kò lẹ́kejì. Bẹ́ẹ̀ ni, ìwé Àìsáyà orí 40 yẹn, tá bá bẹ̀rẹ̀ rẹ̀ láti ẹsẹ̀ 20 wá sísàlẹ̀ díẹ̀, ká wo ẹni tí Ọlọ́run ṣe. A gbọ́dọ̀ sọ̀rọ̀ lẹ́nu nítorí pé Ọlọ́run jẹ́ Ọlọ́run, ó lọ̀gá gbogbo ènìyàn àti gbogbo ohun tí a dá, ohun tí a fojú rí àti ohun tí a kò fojú rí. Torí pé Ọlọ́run ní àjùlọ, torí náà la ṣe ń gbọ́ràn sí lẹ́nu. Bẹ́ẹ̀ ni, èyí ò láṣì o.
Ọlọ́run ò láṣì nínú gbogbo ìrírí, nínú gbogbo ohun tó ṣe fojú rí àti ohun tí ò ṣe fojú rí. Ọlọ́run ò láṣì. Òun nìkan ló ń bẹ ní ipò rẹ̀, kò sẹ́ni tó ń bá dùn, kò sẹ́ni tó lè bá dùn. Òun ló wà káyé tó wà, òun náà ló máa wà táyé bá parẹ́. Òun làkọ́kọ́, òun sì ni òpin, òun nìgbẹ̀yìn. Ìwé Àìsáyà yẹn bá wa sọ nípa irú ẹ̀dá tí Ọlọ́run ń ṣe láti ẹsẹ̀ 21. Ó ní ẹ̀yin kò tí mọ̀, ẹ̀yin kò tí gbọ́, a kò tí sọ fún yín ní àtètèkọ́ṣe, kò tí yé yín láti ìpilẹ̀ṣẹ̀ ayé wá. Òun ni ẹni tí ó jókòó lórí òbírí ayé, gbogbo àwọn tí ó ń gbé ibẹ̀ sì dàbí ẹlẹ́ngà, ẹni tí ó ta ọ̀run bí ohun títa, tí ó sì nà wọ́n bí àgọ́ láti gbé. Ẹni tí ó ń sọ àwọn ọmọ aládé di òfo, ó ń ṣe àwọn onídàájọ́ ayé bí asán. Nítòótọ́ a kì yóò gbìn wọ́n, nítòótọ́ a kì yóò sún wọ́n, nítòótọ́ igi wọn kì yóò fi gbòǹgbò múlẹ̀. Òun ó sì fẹ́ lù wọ́n pẹ̀lú, wọ́n ó sì rọ, àjà yóò sì mú wọn lọ bí àgékù koríko. Ǹjẹ́ ta ni ẹ̀yin ó ha fi mí wé, tàbí ta ni èmi ó bá dọ́gba? Ni ẹni mímọ́ wí. Ta la bá fi ọ́ wé, ta ló lè bá ọ dọ́gba? Ọlọ́run tó jọ Ọlọ́run lọ, ta la bá fi ọ́ wé? Òun ló sọ yìí o. Ó ní gbé ojú yín sókè síbi gíga kí ẹ sì wò. Ta ni ó dá nǹkan wọ̀nyí, tí ó mú ogun wọn jáde wà ní iye? Ó ń pe gbogbo wọn ní orúkọ nípa títóbi ipá rẹ̀, nítorí pé òun lé ní ipá, kò sí ọ̀kan tí ó kù. Èéṣe tí ìwọ fi ń wí, ìwọ Jákọ́bù, tí ìwọ fi ń sọ, ìwọ Ísírẹ́lì, pé ọ̀nà mi pamọ́ kúrò lọ́dọ̀ Olúwa, ìdájọ́ mi sì rékọjá kúrò lọ́dọ̀ Ọlọ́run mi? Ìwọ kò tí mọ̀, ìwọ kò tí gbọ́ pé Ọlọ́run ayérayé, Olúwa ẹlẹ́dàá gbogbo ìpẹ̀kun ayé, kì í ṣàárẹ̀, bẹ́ẹ̀ ni àárẹ̀ kì í mú, kò sí àwárí òye rẹ̀. Ọlọ́run ló ń jẹ́ bẹ́ẹ̀. Ìdí tá a ṣe ń gbọ́ràn sí lẹ́nu ni pé òun ni Ọlọ́run. Òun ni Ọlọ́run ayérayé. Òun ni ẹ̀dá gbogbo òpin ayé. Òun ni ẹlẹ́dàá gbogbo òpin ayé. Òun ni Olúwa, kì í sú kì í rẹ̀. Bẹ́ẹ̀ ni òun ni ájù wọn tí ò ṣe wí lẹ́jọ́. Òun nìkan lójú gbogbo ẹ̀dá lọ. Òun nìkan ṣoṣo lójú gbogbo ẹ̀dá lọ. Kò lẹ́gbẹ́, kò láfiwé, kò lábìjọ. Irọ́. Òun nìkan ni Ọlọ́run. A bá wo ìwé Àìsáyà 43 yẹn, ká wo ẹsẹ̀ 11 ẹ̀ náà, kí ló sọ fún wa nípa Ọlọ́run? Ó ní èmi ni Olúwa, àti lẹ́yìn mi kò sí olùgbàlà kan. Dídá ṣe ń gbọ́ràn sí lẹ́nu nìyẹn. Kò sólùgbàlà mìíràn, kò sẹ́lòmíràn lẹ́yìn Olúwa o. Ẹgbọ́n tó sọ ẹsẹ̀ 12. Ó ní èmi ti sọ, mo ti gbàlà, mo sì ti fihàn, nígbà tí kò sí àjèjì Ọlọ́run kan láàrin yín. Ẹ̀yin ní ṣe ẹlẹ́rìí mi, ni Olúwa wí, pé èmi ni Ọlọ́run. Ísírẹ́lì ni ẹlẹ́rìí. Ó ń sọ fún Ísírẹ́lì pé ẹ̀yin ni ẹlẹ́rìí mi, pé èmi ni Ọlọ́run. Lóòótọ́ kí ọjọ́ kí ó tó wà, èmi náà ni. Kò sì sí ẹni tí ó lè gbani kúrò ní ọwọ́ mi. Èmi ó ṣiṣẹ́, ta ni ó lè yí padà? Ọlọ́run ló ń jẹ́ bẹ́ẹ̀. Ìdí tí a ṣe ń gbọ́ràn sí lẹ́nu, tí a ṣe ń gbọ́ràn sí ni wípé òun lọ́lọ́run. Ìdí kejì tí a ṣe ń gbọ́ràn sí bẹ́ẹ̀ ni wípé gbogbo wa la jẹ́ alábàápín nínú ètò ńlá rẹ̀ fún àgbáyé àti fún ara rẹ̀. Alábàápín, ó dá wa gẹ́gẹ́ bí alábàápín nínú ètò rẹ̀. Ohun tó ti ṣe létò,
ohun tó ti kójọ tó sì ti pinnu rẹ̀ pé òun fẹ́ ṣe fún àgbáyé àti fún ara rẹ̀, ó fi gbogbo wa àwa tó dá ṣe alábàápín nínú rẹ̀. Nítorí náà la ṣe ń gbọ́rọ̀ sí lẹ́nu. Ọlọ́run létò fún gbogbo àgbáyé, ó sì létò fún ara rẹ̀ gangan. Nítorí náà ó wá ṣe wá ní alábàápín nínú ètò yẹn, ká bá mú ètò yẹn ṣẹ. Bẹ́ẹ̀ ni, ká bá wo ìwé Jeremáyà 51 yẹn, ká wo ẹsẹ̀ 11 ẹ̀, ká wo ohun tí ìwé mọ́ sọ fún wa nípa ètò Ọlọ́run. Ẹsẹ̀ 11 yẹn, ká wo ohun tó sọ fún wa. Ó ní, nítorí èmi mọ ìrò tí mo rò sí yín, ni Olúwa wí, àní ìrò àlàáfíà, kì í sì ṣe fún ibi, láti fún yín ní ìgbà ìkẹyìn àti ìrètí. Ìrò tó rò sí wa ní ètò rẹ̀ sí wa, ó sì fi yé wa wípé ètò àlàáfíà ni kò ń ṣe ibi, láti fún wa ní òpin ìgbẹ̀yìn, ìgbà ìkẹyìn àti ìrètí. Kí nìdí? Nítorí pé ó ti létò bó ṣe fẹ́ kí ohun gbogbo lọ, ó ti létò ibi tó fẹ́ kí ohun gbogbo já sí, ètò tó ní fún gbogbo àgbáyé àti ètò ní fún ara rẹ̀. Ó fi wá ṣe alábàápín nínú ètò yẹn, wípé tí a bá fi lè lọ báyìí, tá a lọ báyìí, a máa já sí ibi tó fẹ́ ká já sí. Ìdí tá a ṣe ń gbọ́rọ̀ sí lẹ́nu nìyẹn. A wà lára ètò tó ṣe fún ara rẹ̀, a sì wà lára ètò tó ṣe fún gbogbo àgbáyé. Bẹ́ẹ̀ ni la ṣe ń gbọ́rọ̀ sí lẹ́nu. Ìwé Ìfihàn tún fi lélẹ̀ fún wa, ó fi lélẹ̀ fún wa. Ìfihàn, ìwé Ìfihàn orí 4 ẹsẹ̀ 11, ó tún sọ fún wa wípé Ọlọ́run ṣe ètò gbogbo ohun tó dá fún ara rẹ̀. Ó ṣètò gbogbo ohun tó dá fún ara rẹ̀. Ó ní, Olúwa, ìwọ ni ó yẹ láti gba ògo àti ọlá àti agbára, nítorí pé ìwọ ni ó dá ohun gbogbo, àti nítorí ìfẹ́ inú rẹ ni wọ́n fi wà, tí a sì dá wọn. Nítorí ìfẹ́ inú rẹ̀ ló ṣe dá gbogbo nǹkan tó dá. Ó dá gbogbo wa fún ara rẹ̀ ni. Gbogbo ohun tá a rí àti ohun tí a kò rí, ó dá fún ara rẹ̀. Èmi àti rẹ, a dá wa fún Ọlọ́run ni. Nítorí náà ṣe gbọ́rọ̀ sí lẹ́nu. A wá máa ṣe ọ̀pọ̀ ènìyàn ní kàyéfì wípé nígbà tí ó fẹ́ kí a máa tẹ̀lé ètò rẹ̀, tó fẹ́ ká máa tẹ̀lé ìpinnu rẹ̀ fún wa, kí ló dé tó ṣe fún wa ní agbára àti lè ṣe ìpinnu fún ara wa? Kí ló dé tó ṣe yọ wá lẹ́nu, kò ṣe wá, kó kàn ṣe wá bí amọ̀, kó ṣe wá bí amọ̀ tí ò lè sọ̀rọ̀, kó ṣe wá bí amọ̀ tí ò lè lóye, kó ṣe wá bí amọ̀ tí iye rẹ̀ ò sí, pé kó kàn ṣe wá bó ṣe fẹ́, ká lè máa ṣe ohun tó fẹ́ láì ní ẹ̀san kankan, láì ní àbàwọ́n, láì ní ohunkóhun tó máa mú kí èèyàn ṣe ìdàkejì rẹ̀. Ìdí rẹ̀ o, torí pé nígbà tí Ọlọ́run máa dá ènìyàn ní àkọ́kọ́, níwèé Genesis orí 1 ó fi yé wa. Ó ní ó dá ènìyàn ní àwòrán ara rẹ̀. Ìwọ tí a sì dá ní àwòrán Ọlọ́run, tí a fẹ́ kó máa ṣojú Ọlọ́run. Ọlọ́run fún ọ ní ọgbọ́n, ó fún ọ ní ìmọ̀, ó fún ọ ní òye, ó fún ọ ní gbogbo ọgbọ́n tó yẹ kó o ní, gẹ́gẹ́ bí ọgbọ́n tí ó fẹ́ kí o fi darí ohun tó dá, tó fi sábẹ́ ìkáwọ́ rẹ̀. Ó fún ọ ní òye àti ìmọ̀, gẹ́gẹ́ bí òye àti ìmọ̀ tó fẹ́ kó o ní, láti lè darí gẹ́gẹ́ bí aṣojú Ọlọ́run gbogbo ohun tó fi sí ìkáwọ́ ènìyàn. Kò wá bó ṣe fi wá ṣe olórí gbogbo ohun tó dá, tó sì fún wa ní ọgbọ́n, tó fún wa ní ìmọ̀, tó fún wa ní òye, kò ní pé bí ò bá fún wa ní agbára àti lè ṣe ìpinnu. Nítorí pé ní ara ọgbọ́n ni ìpinnu wà, ní ara òye ni ìpinnu wà, ní ara ìmọ̀ ni ìpinnu wà. Oore ọ̀fẹ́ àti ṣe ìpinnu lára ọgbọ́n ni. Oore ọ̀fẹ́ àti ṣe ìpinnu lára ìmọ̀ ni. Oore ọ̀fẹ́ àti ṣe ìpinnu lára òye ni. Ìwọ tó bá lóye tí iyì rẹ̀ ṣí, tó lọ́gbọ́n Ọlọ́run, tó ní òye Ọlọ́run, ìmọ̀ Ọlọ́run, tí iyì rẹ̀ sì ṣí, ó gbọ́dọ̀ mọ̀ wípé ìpinnu bẹ lára ọgbọ́n náà. Nítorí pé nípa ìpinnu ló ṣe máa yí ọ ìyàtọ̀ tó ń bẹ nínú ohun tó ń rí, ìyàtọ̀ tó ń bẹ nínú ohun tó ń kọjú rẹ̀ tí wọn náà ti ń kọjú, ìyàtọ̀ tó ń bẹ nínú ohun tó Ọlọ́run fi hàn. Nípa ìpinnu ló ṣe máa mọ̀ wípé èyí ni ohun tí ó jẹ́ ti Ọlọ́run, èyí sì ni ohun tí kò ń ṣe ti Ọlọ́run. Ìdí tó yẹ fún wa ní ìpinnu nìyẹn o. Kò fún wa ní ìpinnu ká bàa lè ṣe ohun tá a fẹ́ àti ohun tó wù wá. Ó fún wa ní ìpinnu láti fi gbọ́ràn sí, láti lè fi yan ohun tó fẹ́ fún wa. Ó fún wa ní ìpinnu gẹ́gẹ́ bí ènìyàn láti lè yan ohun tó fẹ́ fún wa. Kò fún wa ní ìpinnu, agbára àti ṣe ìpinnu gẹ́gẹ́ bí ènìyàn ká bàa lè máa ṣe ohun tó fẹ́, ohun tó wù wá, ká máa yan ohun tó wù wá fún ara wa.
ká sọra dìdàkudà. Irọ́ o kò fún wa ní ìpinnu láti wà tó lòdì sí. Ó fún wa ní ìpinnu agbára láti lè ṣe ìyàn, láti lè máa yan ohun tí Ọlọ́run fẹ́ fún wa, láti lè yan ìyè ayérayé, ìyè àìnípẹ̀kun, láti lè yàn láti sin Ọlọ́run, láti lè yàn láti fẹ́ Ọlọ́run, láti lè yàn láti ṣe ìfẹ́ Ọlọ́run láyé bí wọ́n ti ń ṣe lọ́run. Ìdí tó yẹ fún wa ní ìpinnu nìyẹn. Kò fún wa ní ìpinnu ká bàa lè di Ọlọ́run fún ara wa. Irọ́, Ọlọ́run kan ṣoṣo ló wà, Ọlọ́run sì ti wà. Kò sí ẹnikẹ́ni tó lè di Ọlọ́run. Ó ń ṣe wá láwòrán ara rẹ̀ ni, kò sọ wá di Ọlọ́run fún ara wa. Ó ṣe wá ní ẹ̀dá tí ó lè ní ìwà bí Ọlọ́run. Ó ṣe wá ní ẹ̀dá tó lè ṣojú Ọlọ́run. Bẹ́ẹ̀ ni Ọlọ́run fẹ́ kí ènìyàn ṣojú rẹ̀ láyé. Ó lè jẹ́ pé nígbà tó dá ọ̀run òun ayé, ó jókòó lé ọ̀run, ó sì fi ayé fún ọmọ ènìyàn tó dá. Bẹ́ẹ̀ ni gbogbo alamọ̀ pé t'Olúwa ní ilẹ̀, orin Dáfídì ó fi yé wa pàápàá pé t'Olúwa ní ilẹ̀ àti ẹ̀kún rẹ̀, ayé àti àwọn tó tẹ̀dó sínú rẹ̀. Òun ló lóhun gbogbo, òun lọ́ba, òun ló lóhun gbogbo. Bẹ́ẹ̀ ni àmọ́ ó fi wá ṣe aṣojú rẹ̀ láyé, toró fi wá sí orí ohun gbogbo tí ó dá. Ó sì fún wa ní agbára àti lè ṣe ìpinnu, nítorí pé ká lè ṣe ìpinnu fún un, ká fi ìpinnu wa yan Ọlọ́run, ká fi sin Ọlọ́run, ká fi tẹ̀lé Ọlọ́run jákèjádò gbogbo ọjọ́ ayé wa. Ó fẹ́ ká ka ìwé Deuteronomy 50 yẹn. Ìwé Deuteronomy 50 ó máa tún jẹ́ kó yé wa sí lórí ọ̀rọ̀ agbára ìpinnu tá a ní, ṣùgbọ́n tá a lè fi ṣe ohun tó wù wá. Bẹ́ẹ̀ ni a fún wa ní agbára ìpinnu láti lè máa fi pín ayé wa àti ìwà wa yẹ́lẹyẹ̀lẹ, láti lè máa ṣe ohun tó wà. Irọ́, a fún wa ní agbára ìpinnu láti lè máa yan ohun tọ́lọ́run fẹ́ fún ayé wa. Kí a máa yan ohun tọ́lọ́run fẹ́ fún ayé wa nípa òye àti ìfẹ́ Ọlọ́run, òun láti fún wa ní agbára ìpinnu. Nítorí pé nínú èyí ni a mú ìfẹ́ Ọlọ́run pé fún ayé wa. Nínú bí a ṣe ń tẹ̀lé Ọlọ́run, bí a ṣe ń yan ìfẹ́ Ọlọ́run, bí a ṣe ń yọ ohun tọ́lọ́run fẹ́ fún ayé wa, bí a ṣe ń gbọ́ràn sí lẹ́nu, bá sì ṣe ń fẹ́ràn rẹ̀, ni a mú ìfẹ́ Ọlọ́run pé fún ayé wa. Ìwé Deuteronomy yìí orí 50 yẹn, ẹsẹ̀ 20 àti ẹsẹ̀ 20 yẹn, àbí ẹsẹ̀ 20 àti ẹsẹ̀ 20, káwọn nǹkan tó sọ ńbẹ̀, káwọn nǹkan tó sọ ńbẹ̀. Òun rèé o. Ó ní, èmi pè ọ̀run àti ilẹ̀ jẹ́rìí tì yín ní òní pé èmi fi ìyè àti ikú, ìbùkún àti ègún síwájú rẹ. Nítorí náà yan ìyè, kí ìwọ kí ó lè yè, ìwọ àti irú ọmọ rẹ, kí ìwọ kí ó lè máa fẹ́ Olúwa Ọlọ́run rẹ. Ìdí tí ó ṣe ṣe ọ́ ní ènìyàn láti lè yan nǹkan tó fẹ́ ni wípé kó o yan ìyè, kó o yan Olúwa, kí o yan Ọlọ́run ẹlẹ́dàá rẹ, kí o lè máa fẹ́ Olúwa Ọlọ́run ẹlẹ́dàá rẹ, kí o lè máa fẹ́ Olúwa Ọlọ́run rẹ, àti kí ìwọ kí o lè máa gba ohùn rẹ̀ gbọ́, kí o lè máa gba ohùn rẹ̀ gbọ́, kí o lè máa tẹ̀lé ohùn rẹ̀ bí o ṣe ń gbọ́ ohùn rẹ̀ lónìí lọ́jọ́ ìsinmi, ọjọ́ Olúwa tó wà lórí òkè yìí pẹ̀lú mi láti máa gbọ́ ohùn Olúwa bí o ṣe ń gbọ́ ohùn rẹ̀ lónìí. Ó ní àti kí ìwọ kí o lè máa gba ohùn rẹ̀ gbọ́, àti kí ìwọ kí o lè máa faramọ́, nítorí pé òun ni ìyè rẹ àti gígùn ọjọ́ rẹ, kí ìwọ kí o lè máa gbé inú ilẹ̀ náà tí Olúwa ti búra fún àwọn bàbá rẹ, fún Ábúráhámù àti fún Ísáákì àti fún Jákọ́bù láti fi fún ọ. Ṣé wá rí ìdí tó ṣe fún wa ní agbára àti ṣe ìpinnu? Ẹ wá rí ìdí tó ṣe wá ní ènìyàn láti máa ṣe ìpinnu fún un, láti máa tẹ̀lé, láti máa gbọ́ràn sílẹ̀, láti máa gba ohùn rẹ̀ gbọ́, ká sì máa fi ìwà rẹ̀ ṣe ìwà, ká faramọ́ ìwà bí Ọlọ́run, ká faramọ́ Ọlọ́run. Ó ní òun ó fi ikú àti ìyè síwájú wa. Ó ní ṣùgbọ́n mú ìyè. N tó ṣe nínú ọgbà Édẹ́nì nìyẹn ní àkọ́kọ́. Ó fi ohun gbogbo tó fi sínú ọgbà, ó fi Ádámù. Ó ní, Ádámù, igi ìyèrè mú ìyè o. Ṣó rí eléyìí? Igi yìí, igi ọgbọ́n la lè pè o. Igi ọgbọ́n ikú àti ìyè ló ń bẹ níbẹ̀. Igi ọgbọ́n ohun tó dára tó ń búburú, má dédìí ẹ̀.
o ti dàgbà débi tó máa fi dédìí ẹ má dédìí ẹ torí jọ́ tó bá dédìí ẹ ikú òkúlẹ́lẹ́jà ń ta o ikú ló ń bẹ nídìí ẹ o ṣùgbọ́n ó máa sọ fún ẹ gbogbo igi tó kù o lè jẹ o lè múlẹ̀ o lè ṣe ohun gbogbo tó àti igi iyè tó ń bẹ láàrin ọgbà o lè jẹ nínú rẹ̀ bẹ́ẹ̀ ni ó máa fi fún wa àǹfààní kálẹ̀ ní ìrírí ọgbọ́n rẹ̀ ìmọ̀ rẹ̀ òye rẹ̀ yóò sì ti sọ fún wa wípé iye ló fẹ́ káyàn iyè ká má yan ikú ohun tí Ọlọ́run máa yàn gẹ́gẹ́ bí aṣojú Ọlọ́run ló fẹ́ káwa náà yàn ohun tí Ọlọ́run nífẹ̀ẹ́ sí gẹ́gẹ́ bí aṣojú Ọlọ́run tó fi wá ṣe ló fẹ́ káwa nífẹ̀ẹ́ sí ó fẹ́ ká kẹ́yìn sí ohun tóun náà kẹ́yìn sí òun ló ti fún wa ní orí ọ̀fẹ́ àti ní agbára ìpinnu òun ló ti fún wa òye yìí gbọ́dọ̀ yé wa ayé wa ò sí fún ara wa nìkan ẹ wo ohun tí ìwé Róòmù orí 6 sọ mo gbọ́dọ̀ fi yé wa nínú ọ̀rọ̀ Ọlọ́run kó lè yé wa ká tó gbàdúrà dáadáa wípé Ọlọ́run ò mèrè o Ọlọ́run máa wàdà ó létò ó ní ìpinnu fún ayé gbogbo wa ó sì lóhun tó ń ṣe fún gbogbo àgbáyé lórí gbogbo àgbáyé ó ní ètò ohun gbogbo tó fẹ́ kí gbogbo rẹ̀ rí ibi tó fẹ́ kí gbogbo rẹ̀ já sí o àwa tá a bá tẹ̀lé Ọlọ́run la máa faramọ́ ètò rẹ̀ ó yé ọ tó kò yé ọ tó kọ́ ni ìbéèrè o ohun tó ṣe kókó ni pé tí o faramọ́ Ọlọ́run tí o gbà fọ́lọ́run tí o gbọ́ràn sí ohun Ọlọ́run ìwé Róòmù orí 6 ẹsẹ̀ 16 yẹn ó ní ẹ̀yin kò mọ̀ pé ẹni tí ẹ̀yin bá jọ̀wọ́ ara yín lọ́wọ́ fún bí ẹrú láti máa gbọ́ tirẹ̀ ẹrú ẹni tí ẹ̀yin bá gbọ́ tirẹ̀ ni ẹ̀yin ṣe ìbáà ṣe ti ẹ̀ṣẹ̀ sínú ikú tàbí tí ìgbọràn sí òdodo Ọlọ́run fẹ́ ká gbọ́ràn sí òdodo kò fẹ́ ká máa gbọ́ràn sí ẹ̀ṣẹ̀ torí pé bí èèyàn bá ń tẹ̀lé ẹ̀ṣẹ̀ tó ń gbọ́ràn sí ẹ̀ṣẹ̀ èèyàn ń tẹ̀lé ikú nìyẹn kò sì fẹ́ ká yan ikú ó fẹ́ ká yan ìyè ìwé mọ́ sọ pé torí Ọlọ́run fẹ́ aráyé tó bẹ́ẹ̀ gẹ́ Jòhánù orí 3 ẹsẹ̀ 16 nítorí Olúwa fẹ́ aráyé tó bẹ́ẹ̀ gẹ́ ó fi ọmọ bíbí rẹ̀ kan ṣoṣo fún ni pé gbogbo ẹni tó bá gbà á gbọ́ kí ó má bàa ṣègbé kí ó má bàa kú ṣùgbọ́n kán lè ní ìyè nípẹ̀kun kò fẹ́ ká ṣègbé kò fẹ́ ká ṣègbé torí ikú ni èrè ẹ̀ṣẹ̀ ẹni bá ti yan ẹ̀ṣẹ̀ yóò kú ikú ni èrè ẹ̀ṣẹ̀ àmọ́ ẹ̀bùn orí ọ̀fẹ́ Jésù Kristi ni ìyè ayérayé fún gbogbo àwa ènìyàn tí a bá gbà á gbọ́ bẹ́ẹ̀ ni ó ti fi síwájú wa ohun tí a lè tẹ̀lé ohun tí a lè yọ̀ǹda ara wa fún gẹ́gẹ́ bí ẹrú ó ní òdodo ni ó ní ká tẹ̀lé òdodo ká gbọ́ràn sí òdodo rẹ̀ lẹ́nu ká gbọ́ràn sí lẹ́nu ká gbọ́ràn sí ìwà bí Ọlọ́run lẹ́nu ká gbọ́ràn sí ẹ̀mí mọ́ lẹ́nu ká gbọ́ràn sí ọ̀rọ̀ Ọlọ́run lẹ́nu èyí tí a kọ sílẹ̀ fún wa àti èyí tí a fi hàn wá nípa ìmísí àti ìṣípayá ẹ̀mí mímọ́ èyí tí ó mú ìfẹ́ Ọlọ́run hàn wá tó fi ìfẹ́ Ọlọ́run hàn wá ní kedegbe gbogbo alamọ̀ wípé gbogbo ohun tí a dá ni a dá fún ìfẹ́ Ọlọ́run nítorí náà ìfẹ́ Ọlọ́run yẹn ó ń fi hàn wá lọ́kànjọ̀kan nípa ọ̀rọ̀ Ọlọ́run tí a kọ sílẹ̀ àti nípa ọ̀rọ̀ Ọlọ́run tí a fi hàn wá nípa ìmísí àti ìṣípayá ẹ̀mí mímọ́ pé ká tẹ̀lé ká gbọ́ràn sí lẹ́nu ìgbọ́ràn ṣe kókó fún Ọlọ́run ju ohun gbogbo lọ nínú ìbáṣepọ̀ ènìyàn àti Ọlọ́run ìgbọ́ràn ló ṣe kókó jù ohun tí a lè tì sẹ́gbẹ̀ẹ́ òun ni ọ̀rọ̀ ìgbọ́ràn ẹ wo kan tí ìwé Jòhánù orí 12 yẹn sọ ẹsẹ̀ 16 lórí ọ̀rọ̀ ìgbọ́ràn yìí náà ni káwọn tó sọ Jésù ló sọ̀rọ̀ níbí ó ní bí ẹnikẹ́ni bá ń sìn mí ìwọ tó sọ pé òjíṣẹ́ Ọlọ́run ní àbí ìwọ náà ọmọlẹ́yìn Kristi ní àbí òun sìn Ọlọ́run gbọ́ ohun tí Jésù sọ ó ní bí ẹnikẹ́ni bá ń sìn mí kí ó máa tọ̀ mí lẹ́yìn àti níbi tí èmi bá wà níbẹ̀ ni ìránṣẹ́ mi yóò wà pẹ̀lú bí ẹnikẹ́ni bá ń sìn mí òun ni bàbá mi yóò bu ọlá fún ìwọ tó bá ń sìn Ọlọ́run tó tẹ̀lé Jésù lẹ́yìn tó gbọ́ràn sí lẹ́nu ò sìn ó kàn ń ṣe tara rẹ ni ìwọ tó bá ń ṣe tara rẹ nínú ọkàn rẹ ó mọ̀ pé tara rẹ ló ń ṣe gbogbo ìgbésẹ̀ rẹ láyé ṣọlọ́run ló ń darí rẹ àbí tara rẹ ni gbogbo ìpinnu rẹ ṣọlọ́run ló ń darí rẹ àbí tara rẹ gbogbo ìwà tó ń hù lónìí ṣé Ọlọ́run ló ń darí rẹ àbí tara rẹ ni tí ò ń gbé ìgbé ayé tó wu Ọlọ́run ó ṣe mí ní kàyéfì mo bi ẹnìkan ní àwọn ó ṣe díẹ̀ sẹ́yìn báyìí ó ti pẹ́ báyìí mo bi ẹnìkan léèrè
mo ní ẹni tó wù ẹ́ yìí ṣó o lè sọ fún mi pé ẹni yìí di àtúnbí, ṣó o lè sọ fún mi pé ẹni yìí gbé ìgbé ayé tó wu Ọlọ́run, wípé gbogbo ìpinnu rẹ̀, ìgbésẹ̀ rẹ̀, gbogbo ohun tó fẹ́ ṣe láyé rẹ̀ ni kó fẹ́ wu Ọlọ́run, ṣó o lè fọwọ́ sọ̀yà láti ṣe kíni, láti sọ fún mi pé bẹ́ẹ̀ ni ó sì lọ wù ọ́. Ìwé mọ́ sọ pé èèwọ̀ a lè máa wà nínú ẹ̀ṣẹ̀ ká ní kórí ọ̀fẹ́ pọ̀ sí. Kò sí ìbáṣepọ̀ tó ń bẹ nínú ìmọ́lẹ̀ àti òkùnkùn, kò sí ìbáṣepọ̀ tó ń bẹ nínú tẹ́ḿpìlì Olúwa àti tẹ́ḿpìlì Báálì, kò sí ìbáṣepọ̀ tó ń bẹ láàrin ọmọ Ọlọ́run àti àwọn ọmọ Bélíálì, kò sí ìbáṣepọ̀. Ẹni tó yẹ kó gba Ọlọ́run gbọ́ láti jèrè ọkàn rẹ̀ pátápátá, òun ló lọ ń wù ọ́ gẹ́gẹ́ bí aya. Tó bá lọ fi àjèjì ṣaya, tó fàjèjì ṣe olùfẹ́ rẹ, ó ti sọ èṣù di àna rẹ nìyẹn ó ti lọ kọ́lé tèṣù, ó ti di ẹni tó fẹ́ bẹ́ṣù jòbì, bẹ́ṣù jẹun, bẹ́ṣù gbé. Ó ṣe ni ní kàyéfì pé ọmọ Ọlọ́run pera rẹ̀ lọ́mọ Ọlọ́run ṣùgbọ́n kò fẹ́ tẹ̀lé Jésù. Ohun tí Jésù sọ gbangba wípé ẹ má ṣe fi àìdọ́gba dàpọ̀ mọ́ aláìgbàgbọ́. Gbogbo ẹni tó bá ti pera rẹ̀ láláìgbàgbọ́, tí ò gbọ́ Ọlọ́run gbọ́, tí ò sí Ọlọ́run, tí ò tẹ̀lé Jésù nínú òdodo, nínú ẹ̀mí àti lótìtọ́, ẹ má ṣe fi àìdọ́gba dàpọ̀ mọ́ wọn. Ẹ má ṣe lọ máa ṣe àfarawé. Ẹ má jẹ́ kí ohun tí ayé kí ó gbà yín lọ́kàn, kí ẹ máa ohun mèremère tó ń bẹ́nu ayé kí ẹ máa jẹ́ kó gbà yín lọ́kàn, kó jẹ́ pé òun lẹ máa nífẹ̀ẹ́ sí. Irọ́. Ìfẹ́ tí bàbá ní ká ṣe láyé bí wọ́n ti ń ṣe lọ́run. Ohun tí ó bá ti lòdì sí ìfẹ́ tí bàbá, ẹ má ṣe ṣe. Ẹ má ṣe ṣe. Tó nígbàgbọ́ bá tiẹ̀ ti fi àwọn ohun ayé yí ara rẹ̀ ká, àwọn èèyàn ayé yí ara rẹ̀ ká, gbogbo alamọ̀ wípé kò fẹ́ ṣe ìfẹ́ Ọlọ́run, ìfẹ́ tí ayé ló fẹ́ ṣe. Tí gbogbo ìpinnu onígbàgbọ́ bá ti ń jẹ́ pé ìpinnu tí ó mú onígbàgbọ́ dàgbà nínú ohun ayé, kò ń ṣe ìpinnu tó mú kó dàgbà nínú ohun Ọlọ́run, àwọn òkú kò fẹ́ sin Ọlọ́run. Kò bá jẹ́ àlùfáà, kò bá jẹ́ ní àmì òróró, kò ní ṣe. Ohun tó bá yí mú káyìwá nú ara, a gbọ́dọ̀ máa fi ìpinnu wa yan Ọlọ́run. A gbọ́dọ̀ máa fi agbára ìpinnu wa àti agbára gẹ́gẹ́ bí ènìyàn láti yan nǹkan, yan Ọlọ́run, tẹ̀lé Ọlọ́run, sin Ọlọ́run, ṣe ohun tó wu Ọlọ́run, ṣe ohun tí Ọlọ́run fẹ́ fún ayé wa. O kò lè dédé jí kó o sọ fún ara rẹ wípé ohun tó kọ̀ tó fẹ́ ṣe lélẹ́yìí tí ẹ̀mí mọ́ ò darí rẹ síbẹ̀. Ọ̀pọ̀ nínú ohun tí onígbàgbọ́ ń ṣe lónìí, wọn lè fọwọ́ sí àríkọ Ọlọ́run ló darí wọn síbẹ̀. Ọlọ́run ló darí débi aṣọ tá à ń wọ̀, débi ohun tá à ń ṣe sára wa, débi ibi tá à ń lọ, ohun tá à ń ṣe. O lè sọ wípé Ọlọ́run ló ń darí rẹ síbẹ̀ nítorí pé òun gbègbè ayé bíi pé ìwọ ló láyé rẹ, ìwọ kọ́. Tó bá ti donígbàgbọ́ tó ti fayé rẹ fún Jésù, Jésù ló láyé rẹ, Ọlọ́run ló láyé rẹ, alábàápín nínú ètò Ọlọ́run ńlá òun ni ọ́. O gbọ́dọ̀ faramọ́ gẹ́gẹ́ bí a ṣe kà ní ìwé Deuteronomy, o gbọ́dọ̀ faramọ́ Olúwa àti ètò rẹ̀ fún ayé rẹ̀. O gbọ́dọ̀ tẹ́ Ọlọ́run. Ìwà mímọ́ àti ìwà bí Ọlọ́run àti ìtẹ́lọ́rùn òun ni ó ní èrè ńlá nínú. Ìwà bí Ọlọ́run àti ojúkòkòrò ò lérè. Ìwà bí Ọlọ́run àti ìfẹ́ ayé kò lérè, torí pé ìfẹ́ ayé, ẹni tó bá ti fẹ́ràn ayé, ó ti di ọ̀tá Ọlọ́run. Torí pé ìwọ tó bá ti jẹ́ ìbárẹ́ ayé, ó bá ayé rẹ́, ó ti di sọ́ra rẹ di ọ̀tá Ọlọ́run ni. Ayé sì ń kọjá lọ àti ìfẹ́kúfẹ́ inú rẹ̀. Gbogbo ohun tó bá jẹ́ ti ayé tó ń kọjá lọ kò gbọdọ̀ gba onígbàgbọ́ lọ́kàn. Kò gbọdọ̀ jẹ́ ohun tó onígbàgbọ́ máa nífẹ̀ẹ́ sí, tó máa fẹ́ràn. Irọ́. A ti darapọ̀ máyé jù. Ẹni ẹ̀mí lápò onígbàgbọ́, ó gbọdọ̀ máa gbé ìgbésẹ̀ tó wu Ọlọ́run ni. Gbogbo bá a ṣe máa jèrè ọkàn, gbogbo bá a ṣe máa fi ìfẹ́ Ọlọ́run wọn ọmọlàkejì, gbogbo bá a ṣe máa ṣe fún Ọlọ́run, fi fún Ọlọ́run, fi fún aláìní, lé kó máa wà lọ́kàn onígbàgbọ́. Gbogbo bá a ṣe máa ṣe rere níwájú Olúwa, nílé Olúwa àti gbogbo àwọn ènìyàn tí ò mọ Olúwa kan bá wa pẹ̀lú ire tá à ń ṣe fún Ọlọ́run, òun lé kó wà lọ́kàn onígbàgbọ́. Kì í ṣe bí a ṣe máa fi ìwà àti ìṣe wa jọ àwọn tó ń bẹ nínú ayé ló yẹ kó wà lọ́kàn wa. Kì í ṣe bí a ṣe máa fi gbogbo ìpinnu wa àti ìgbésẹ̀ wa jọ àwọn tó bẹ nínú ayé. Irọ́. A ti gbà ọ́ nínú òkùnkùn, má padà. A ti gbà ọ́ lọ́wọ́ ibi, má padà. A ti gbà ọ́ lọ́wọ́ ọ̀tá, a ti gbà ọ́ lọ́wọ́ ayé, má padà sẹ́yìn. Má padà sẹ́yìn, má dàbí ẹlẹ́dẹ̀ tó padà lọ sí èébì rẹ̀, tó lọ jẹ èébì rẹ̀. Má di ẹlẹ́dẹ̀. A ti sọ ọ́ di àgùntàn, ó sọ wọ́n lọ́wọ́ olùṣọ́ àgùntàn, má padà sínú ayé. Mo bẹ̀ ọ́ onígbàgbọ́, má padà. Onígbàgbọ́ ṣọ́ra, ìwé mọ́ sọ pé ẹni tí ó bá dúró kí ó ṣọ́ra kí ó má bàa ṣubú.
ẹni tó bá dúró tí ó bá sọ ìṣọ́ra nù yóò ṣubú, yóò ṣubú, yóò ṣubú lábẹ́ bó ti kò rí, yóò ṣubú. Àkókò ni. Nítorí náà òye gbọ́dọ̀ yé wa wípé a gbọ́dọ̀ kọ́ bí a ti ń gbọ́ràn sí Ọlọ́run lẹ́nu. Ìwé Mátíù orí 6 mo fẹ́ ka ibẹ̀ yẹn kí n tó fi yé wa wípé àìgbọ́ràn ó lẹ́san, kí n tó fi yé wa ká tó gbàdúrà. Ìwé Mátíù orí 6 ẹsẹ̀ 24 yẹn kí ló sọ fún wa? Kéyìí kó yé wa o. Ó ní kò sí ẹni tí ó lè sin olúwa méjì, olúwa kan ló máa mú. Tó fẹ́ mú olúwa Ọlọ́run wọn ayé àbí ó fẹ́ mú olúwa ẹ̀míràn, tó fẹ́ sọ owó àbí ọrọ̀ di olúwa àbí fẹ́ sọ wọn ayé ìdí olúwa. Ọ̀pọ̀lọpọ̀ ti sọ ìgbéyàwó rẹ̀ di olúwa, ọ̀pọ̀lọpọ̀ sọ ìfẹ́ rẹ̀ sí àwọn tó wà láyìíká rẹ̀ rí tó pé ó fẹ́ máa pọ́n wọn lé, ó fẹ́ kó máa pọ́n òun náà lé, ó fẹ́ máa jọ wọ́n lójú, gbogbo tó ń ṣe ó fẹ́ máa fi jọ wọ́n lójú ni ló ti wà lórí amóhùnmáwòrán, ló wà lórí social media kákàkiri, torí gbogbo tó bá ti ń ṣe lọ́wọ́ ó fẹ́ kọ́rọ̀ òun náà tó ń ṣe, kọ́rọ̀ òun náà tó ń ṣe ó fẹ́ kó máa rí kó ní wọ́n máa wú, gbogbo bó ṣe ń gbègbè sí ayé rẹ̀ nìyẹn. Ẹ gbọ́ ohun tí ìwé mọ́ sọ níbí. Kò sí ẹni tí ó lè sin olúwa méjì. Ohun tó bá ti ń tẹ̀lé lolúwa rẹ̀, ohun tó bá ti ń gbọ́rọ̀ sí lẹ́nu lolúwa rẹ̀, ohun tó bá ti yọ̀ǹda ara rẹ̀ fún gẹ́gẹ́ bí ẹrú, ohun lolúwa rẹ̀. Kò sì sí ẹni tó lè sin olúwa méjì, má tanra rẹ̀. Ohun tó bá ti jẹ́ olúwa fún ọlọ́gá rẹ̀, olódarí rẹ̀, òun ló ń tẹ̀lé, òun ló sì ń gbọ́rọ̀ sí lẹ́nu. Tí ò bá ti ń ṣe Ọlọ́run tó dá ayé òun ọ̀run òun ayé, tí ò bá ti ń ṣe Jésù ló ń tẹ̀lé, òun kọ́ lolúwa rẹ̀ o. Ó ní nítorí yálà yóò kórìíra ọ̀kan yóò sì fẹ́ èkejì, tàbí yóò faramọ́ ọ̀kan yóò sì yan èkejì ní ìpọ̀sí. Ẹ̀yin kò lè sí olúwa pẹ̀lú mámónì. Ọ̀pọ̀ ló ń gbìyànjú àti sí olúwa pẹ̀lú mámónì. Ohun tó bá ti mú ọ fi mámónì ṣe àkọ́kọ́, kó jẹ́ kí ohun ayé yìí, ọrọ̀ owó, kó jọ lójú ju Ọlọ́run rẹ lọ. Òun lolúwa rẹ, Ọlọ́run ṣolúwa rẹ mọ́. O lè máa fẹnu rẹ sọ tàbí kó máa kọ lórí pé Jésù lolúwa, Jésù lolúwa, ṣùgbọ́n Jésù fúnra rẹ̀ mọ̀ wípé òun ṣe títí rẹ̀. Ó ní èmi mọ àwọn àgùntàn mi sì mọ̀ mí. Ó yẹ kó já ọ láyà pé Jésù ó mọ àwọn àgùntàn tirẹ̀. O lè kọ ara rẹ nípa fún Ọlọ́run nígbà tí o ṣe ti Ọlọ́run. Nígbà tí o tẹ̀lé Ọlọ́run kò ní dé ìkẹyìn ọjọ́ kó wá máa sọ wípé o ṣe báyìí láyé, o ṣe báyìí láyé, olórúkọ Jésù lóun ò mọ̀ ọ́ ní padà lẹ́yìn mi wọ oníṣẹ̀ṣẹ̀ mi ìmọ̀ ọ́ rí. Ohun tó máa bọ́ nìyẹn, tó máa bọ́ jáde nìyẹn. Èyí gbọ́dọ̀ yé wa, o lè sin Ọlọ́run àti mámónì. Olúwa kan ṣo ló máa ní, òní lólúwa méjì o. Ẹni tó bá ti jólúwa rẹ lẹ́ni tó ń tẹ̀lé, ẹni tó ń gbọ́ràn sí lẹ́nu, ẹni tí o lè kọ ohùn sí lẹ́nu, ẹni tó ṣe iyebíye jù nú ayé rẹ, ẹni tó já kọ́kọ́ nú ayé rẹ, ẹni tó jẹ́ àjùlọ nú ayé rẹ, òun lolúwa o, òun lolúwa rẹ o. Kó yí ọ lónìí, ọmọ Ọlọ́run. Ẹ jẹ́ ká sáré ka ìwé Kólósè ká tó gbàdúrà. Ìwé Kólósè àti Éfésù yìí ká sáré kà kó lè yé wa wípé àìgbọràn ó lẹ́san. Ẹni tó bá ti fi ara rẹ̀ sínú àìgbọràn, ó ti fi ara rẹ̀ sí abẹ́ ìjìyà tí ń bọ̀. Kólósì orí 3 ẹsẹ̀ 6 yẹn a lè kà láti ẹsẹ̀ 5 dé 10, ṣùgbọ́n ká ka ẹsẹ̀ 6 nítorí àkókò wa. Ó ní ẹgbọ́n tó sọ ń bí o. Ó ní nítorí ohun tí ìbínú Ọlọ́run fi ń bọ̀ wá sórí àwọn ọmọ aláìgbọràn. Ọlọ́run ò ní ṣe wá lọ́mọ aláìgbọràn. Ìwọ tó bá jẹ́ ọmọ Ọlọ́run, má sọra rẹ di ọmọ aláìgbọràn. Ẹgbọ́n tí ìwé Éfésù sọ. Éfésù orí 5 láti ẹsẹ̀ 6 dé 9. Mo fẹ́ ka èyí ká wá gbàdúrà. Ó ní ẹ má ṣe jẹ́ kí ẹnikẹ́ni fi ọ̀rọ̀ asán tàn yín jẹ, nítorí nípasẹ̀ nǹkan wọ̀nyí ìbínú Ọlọ́run ń bọ̀ wá sórí àwọn ọmọ aláìgbọràn. Nítorí náà ẹ má ṣe jẹ́ alájọpín pẹ̀lú wọn, nítorí ẹ̀yin ti jẹ́ òkùnkùn lẹ́ẹ̀kan, ṣùgbọ́n nísinsìnyí ẹ̀yin di ìmọ́lẹ̀ nípa ti Olúwa. Ẹ máa rìn gẹ́gẹ́ bí àwọn ọmọ ìmọ́lẹ̀. Mo sọ fún wa kí ló dì tọ́lọ́run jẹ́ fún wa lọ́gbọ́n, tó jẹ́ fún wa nímọ̀, tó jẹ́ fún wa ní òye bíi tirẹ̀. Nítorí kò fẹ́ ká jẹ́ òpè, ó fẹ́ ká jẹ́ ọmọ ìmọ́lẹ̀, ká lè mọ ohun tí à ń ṣe,
ká lè mọ ohun tọ́lọ́run ṣe, ká lè mọ rírì tọ́lọ́run ṣe fún wa tó sì ń ṣe fún gbogbo àgbáyé, ká sì lè ṣe ìpinnu tó bá ìfẹ́ Ọlọ́run mu. Òun ló ṣe fún wa ní adúrú òye ìmọ̀ àti ọgbọ́n tó fún wa àti agbára àti lè ṣe ìpinnu, torí lára ọgbọ́n ìmọ̀ àti òye ni agbára ìpinnu wà. Nítorí náà ó ní ká ṣe bí ọmọ ìmọ́lẹ̀, ká má ṣe bí ọmọ àìgbọràn, ká sì má bá wọn lé àjọpín, ká má jẹ́ alájọpín pẹ̀lú àwọn aláìgbọràn, nítorí pé ìbínú Ọlọ́run tí a ṣètò lẹ̀ fún èṣù àtàwọn tó tẹ̀lé èṣù àtàwọn tó tẹ̀lé ẹ̀ṣẹ̀ ó ń bẹ, àti already àti ṣètò ẹ̀ lẹ̀ ó ń bẹ fún wọn. Ká tẹ̀lé Ọlọ́run, òun ló gbìyànjú, ló gbà wá níyànjú fún báyìí. Mo fẹ́ ká gbàdúrà ní àdúrà la máa gbà lórí tata dé ìpọ́lọ́run ràn mí lọ́wọ́, wọn ayé mi lọ́wọ́, gbogbo ohun tó mú mi wà ní àìgbọràn kó fàyè mi lẹ̀, gbogbo ohun tó ń jẹ́ kí àìgbọràn sí Ọlọ́run kó máa wù mí kó fàyè mi sílẹ̀. Mo kọ̀ àìgbọràn sí Ọlọ́run, mo kọ̀ àìgbọràn sí Ọlọ́run. Ó yá ìwọ náà sáré gbàdúrà yẹn, àròjọ́ mú solókùn, sáré gbàdúrà yẹn, sáré gbà á. Ọlọ́run, mo lòdì sí àìgbọràn, mo lòdì sí gbogbo ìwà àìgbọràn kó fi ayé mi sílẹ̀, gbogbo ìwà àìgbọràn kó fi ayé mi sílẹ̀. Alibakata, ìwé mọ́ sọ pé àwa ń sọ gbogbo èrò kalẹ̀ àti gbogbo ohun gíga tí ó ń gbé ara rẹ̀ ga sí ìmọ̀ Ọlọ́run, àwa sì ń di gbogbo èrò ní ìgbèkùn wá sí ìtẹríba fún Kristi. Gbogbo tó sopọ̀ mọ́ àìgbọràn nínú ayé mi kó jáde lọ. Láti òní lọ mo gba oore ọ̀fẹ́ láti gbọ́rọ̀ sí Ọlọ́run lẹ́nu. Láti òní lọ mo gba oore ọ̀fẹ́ láti máa gbà àti máa gbọ́ ohùn Olúwa, láti máa tẹ̀lé. Láti òní lọ mo bẹ̀rẹ̀ sí ní jèrè ìgbọràn, mo bẹ̀rẹ̀ sí ní jèrè ìbùkún tó ń tẹ̀lé àwọn tó gbọ́rọ̀ sí Ọlọ́run lẹ́nu. Gbàdúrà yẹn dáadáa sí Olúwa, lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Ìwọ tó ń gbọ́ mi ò tí ì fàyè rẹ fún Jésù, àǹfààní wà lónìí, torí rẹ náà la ṣe rán mi, àǹfààní wà lónìí fún ọ láti fàyè rẹ fún Jésù. Ọjọ́ ló fẹ́ ṣe ohun tó ń ṣe dà. Ìwọ náà ti rí wípé kò sérè nú ẹ̀ṣẹ̀, ikú lèrè ẹ̀ṣẹ̀. Bẹ́ẹ̀ ni àtijọ́ tó ti ń tẹ̀lé àwọn ará ayé, àwọn èèyàn ìkà, àwọn èèyàn ẹbí, àwọn ẹlẹ́ṣẹ̀, tẹ́tí ń jọ dọ̀wẹ́kẹ̀, tẹ́tí ń jọ rìn kiri, ó rí wípé bó o bá pa wọ́n wá pa ọ́, bó o bá ṣe wọ́n níkà wọ́n ṣe ọ́ níkà, bó o bá ṣe wọ́n níbi wá ṣe ọ́ níbi. Kò sí ìfẹ́ òtítọ́ ń bẹ, kò sí àlàáfíà ń bẹ, kò sì sí ìfọ̀kànbalẹ̀ ń bẹ. Nínú Jésù ni ìfẹ́ wà, nínú Jésù ni àlàáfíà wà, nínú Jésù ni ìfẹ́ òtítọ́ àti ìfọ̀kànbalẹ̀ ń bẹ. Ó bá ṣe tán lónìí tó fẹ́ fàyè rẹ fún Jésù tó ń gbọ́ mi, tí ẹ̀rí ọkàn sì ń jẹ́ ọ pé ìwọ náà ń bá, ìwọ la rán mi sí lónìí o, lórí ìta yìí ìwọ la rán mi sí. Ìpinnu tó ṣe kókó jù nínú ayé rẹ òun ló fẹ́ ṣe yẹn. Mo fẹ́ kó o gba àdúrà yìí tẹ̀lé mi. Àdúrà rẹ onípòwàdà ni sọ pé lórúkọ Jésù Kristi Ọlọ́run bàbá mi ò, mo ti gbọ́ ọ̀rọ̀ rẹ lónìí, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Mo jẹ́wọ́ rẹ ní Olúwa àti olùgbàlà mi. Mo gbàgbọ́ tọkàntọkàn pé lóòótọ́ ló wá sáyé, o sì kú fún ẹ̀ṣẹ̀ mi àti ẹ̀ṣẹ̀ gbogbo ènìyàn. Ó jíǹde ní ọjọ́ kẹta, ó sì gòkè rí ọ̀run, ó jókòó sí ọwọ́ ọ̀tún bàbá láti máa gbàdúrà fún gbogbo wa. Láti òní lọ kọ orúkọ mi sínú ìwé ìyè. Láti òní lọ mo kẹ̀yìn sí èṣù, mo kẹ̀yìn sẹ́ṣẹ̀, mo sì kẹ̀yìn sí ohun tí ayé yìí. Wọ́n ṣe tó àti tẹ̀lé ọ jákèjádé ọjọ́ ayé mi. Ẹ sọ mí di àtúnbí ní orúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Ìwọ tó gbàdúrà yẹn mo kí ọ kú oríire. Kò ju bẹ́ẹ̀ lọ. Agbára ìgbàlà, agbára Ọlọ́run fún ìgbàlà ọkàn ó ṣíjìbò, agbára ẹ̀mọ́ ṣíjìbò, a sì sọ ọ́ di titun láti inú rẹ̀, a sọ ọ́ di ààyè sí Ọlọ́run, a sọ ọ́ di titun. Ohun àtijọ́ kọjá lọ, ohun tí ọ̀rọ̀ Ọlọ́run sọ nìyẹn. Mo gbàdúrà fún ọ lónìí pé adarí gbogbo ẹ̀ṣẹ̀ rẹ jì ọ́. Láti òní lọ ohun gbogbo di ọ̀tun ayé rẹ, ohun àtijọ́ ti kọjá lọ. Abárí gbogbo àìlera tàbí ìdààmú ìpọ́njú tó ń bọ̀ nínú ayé rẹ, ó fi ayé rẹ sílẹ̀. Bẹ́ẹ̀ ni yóò sì kó padà lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Abárí ọrẹ tó mú wá láti fi jọ́sìn sí Ọlọ́run lára ìgbọràn ni o, pé ká máa fi ọrẹ fún Ọlọ́run, ká máa ní ìṣe fún Ọlọ́run, fi ìfi fún Ọlọ́run. Ìwọ tó ń gbàdúrà tó bá ti ní ìṣe fún Ọlọ́run, fi fún Olúwa, àdúrà rẹ ò tí ì pé. Bẹ́ẹ̀ ni àdúrà lè wá sí ohun ìrántí, torí ohun tó ṣe fọ́lọ́run òun ló máa mú kí a mú àdúrà rẹ wá sí ohun ìrántí, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run ṣe sọ. Ìwé mọ́ sọ pé ká má ṣe wá síwájú òun lọ́wọ́ lásán. Nítorí náà ìwọ tó mú ọrẹ wá lónìí, tàbí ó fẹ́ fi ohun ìní rẹ bu ọlá fún Ọlọ́run, àwọn ọmọ ọjọ́ á fi ètò bá a ṣe ń ṣe, wọ́n á fi sí orí pẹpẹ. Má ṣe máa wò wípé ó kù díẹ̀ káàtó, ohun tó ní inú ohun tó ní ló ti ń béèrè. Onídìdú ọlọ́rẹ ló fẹ́, kì í ṣe àfipáṣe, àfi ìfẹ́ ṣe ni. Ohun tó máa fi ìfẹ́ ṣe, tó máa fi ìpinnu ọkàn rẹ ṣe ni. Ìwọ tó fẹ́ kí Ọlọ́run kó sún ọ síwájú lórí ohun tí o ní, lórí ohun ìní rẹ, bẹ́ẹ̀ ni ìwọ náà ni kó fohùn ìní rẹ bu ọlá fún. Ìwọ tó bá fohùn ìní rẹ bu ọlá fún náà ló máa sọ ẹ́ di púpọ̀ fún rere. Mo fẹ́ gbàdúrà fún gbogbo àwọn tó fi fún Olúwa, tó
tó fi lẹ̀ fún wa lórí òkè pàápàá láti mú kí ìrere kó tẹ̀síwájú. Mo gbàdúrà fún gbogbo ènìyàn àwọn tó fi fún Olúwa tó fi lélẹ̀ tó fọ̀rẹ́ lẹ̀ fún Olúwa lónìí. Ọlọ́run kó tẹ́wọ́ gbà ọ́, kó tẹ́wọ́ gbà ọ̀rọ̀ rẹ. Mo pa láṣẹ lábẹ́ bó ti kórí ẹ lọ pọ̀ sí ní rere, ohun rere kó yí ọ ká, bẹ́ẹ̀ ni ọwọ́ rẹ kó gòkè, orí rẹ kó kànkè, bẹ́ẹ̀ ni yóò sì rí, kò yí padà. Jésù Kristi Olúwa wa. Ìwọ tó filẹ̀ àti ìwọ tó filẹ̀, gbogbo yín ni mo súre fún. Ìwọ tó filẹ̀ lónìí wá filẹ̀ lọ́la, ìwọ tó nílé ní wá ní lọ́la. Ìpinnu Olúwa ni, ìpinnu Olúwa ni. Olúwa o, Olúwa gbàgbé ẹni kankan, ohun tí ò rí lè ní, ohun tí ò tó lè ní, ó ń bọ̀ wá pọ̀ lọ́la. Bẹ́ẹ̀ ni nítorí náà mo súre fún gbogbo ènìyàn. Ìbùkún Olúwa kó máa bá yín gbé, ìbùkún Ọlọ́run Abrahamu, Isaki àti Jacobu kó máa bá yín gbé. Lóṣù titun yìí lórúkọ Jésù mo pa láṣẹ, bẹ́ẹ̀ ni ohun gbogbo tó ń bẹnu ayé yín kó gbọ́ràn sí Olúwa lẹ́nu. Ìlérí Olúwa kó wá sí ìmúṣẹ nínú ayé yín, májẹ̀mú Olúwa kó wá sí ìmúṣẹ nínú ayé yín. Láti òní lọ mo pa láṣẹ, okùn títa kó bọ́ sí ọ̀dọ̀ yín níbi tó sunwọ̀n, níbi dáradára. Láti òní lọ ogun rere yín nínú Ọlọ́run kó wù jáde. Ẹ lọ pàdé ire tó ń bẹ nínú ilẹ̀ tá tẹ̀dó yín sí, ẹ lọ rí ire. Mo kọ ibi fún yín lábẹ́ bó ti kórí, bẹ́ẹ̀ ni yóò sì kó yí padà. Jésù Kristi Olúwa wa. Ẹ ká sí oore ọ̀fẹ́ lápapọ̀, oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa, ìfẹ́ mọ́ ti Ọlọ́run, ìdàpọ̀ tí ẹ̀mí mọ́ kí ó sọ̀kalẹ̀ tó máa bá wa gbé láti sìn lọ àti láéláé. Àmín, àmín, àmín lórúkọ Jésù, àmín. Títí a fi pàdé ara wa lọ́sẹ̀ tó ń bọ̀. Ire o.